الرَّبِينَ àwọn tó dá sàlẹ̀ sà àwọn ẹni rẹ̀ àwọn tó súnmọ́ wọ ọlọ́run. ẹ̀fítàlù tààrún lílẹ̀ sàlẹ̀ tí ká wá bí inú orí ká. ìwọ lọ dá wọn sàlẹ̀ sà pẹ̀lú kọ ọ̀rán wọn ṣe sí gbogbo ayé lápapọ̀ pẹ̀lú kó sinmi lánàá bí ọlọ́run. wọ́n bẹ yẹrì fá ní ká wá ìlú mi ká. ó fi ìmọ̀ rẹ mọ̀ wọn ni wọ́n dọ̀ mọ́ sinmi sí mọ́ bọ́ náà lọ́ba tó dá. àkàtà sobirá mi ti ká mọ́ ń tẹ̀ṣá. olùbá tó mọ iyẹn tó bá wọ ọlẹ́ lẹ́sà pẹ̀lú àánú rẹ ọlọ́run. subahánikà lọ́hùn-ún ló bá bẹ́ẹ̀ yìí náà wá jìdá dìnnà. a kí wọ ọlọ́run lọ́dọ̀ àwọn bàbá wa tó ń bí wa àtàwọn tó ń jẹ́ àwọn afáà tó ń rí wa tọ́. wa umma àtinà mùsùlùmí na wa mùsùlùmáàtì. bẹ́ẹ̀ làwọn ìyá wa tó ń jẹ́ ìyáre tó ń bí wa lọ́kùnrin àti lóbìnrin wọn tó jẹ́ ni ọlọ́run. àdé ìtàwọn wa tàdá náà bí hadi ihem. wọ̀rọ̀ fún wa mọ̀nà àwọn náà wa fún wa mọ̀nà lórí ìmọ̀nà àti wa ọlọ́run. alamtahun wana wartakulu bana bi nurihim. ìwọ náà lọ tọmọ sọnà ìwọ náà lọ fi wọn mọnà ìwọ náà lọ sì fa ìmọlẹ wọn oníkàmọ ọlọrun. jẹjẹrẹ alukalọhun ma fi àṣà àti sẹjì náà wọn sọ yóò kìnnà. bẹẹ la tukú ọlọrun pẹlú àwọn àbá rẹ àwọn àbá rẹ láti fún wọn jẹ ni ọlọrun tí wọn tọ sójú ọnà ọlọrun. aladina kọlọ ayé àmàhùn wa làyà àlìhìn. àwọn sọ pé wọn lo ògbísí ayé wọn àtòkùn àtòsán pẹlú tọlọrun ni. títọ́ àti la yọrọ súlù he. lórí ojú ọ̀nà bábàlú àwọn àdàhùn. wọn ná ọgbọn tí wọn ní dúkìá wọn lówó wọn. àwọn kọ́ọ̀tà hàn. wọn sì ná àsìkò wọn bọ́lọ́hún. fitmata lè dínì wọlé ẹlẹm. wọn fi sin lọ wọn fi sẹrú sí mímọ àpọlù mímọ wọn bá wọn ìlẹkọọ. wọn fò kọrọ. gbogbo wọn sì ní wọn ní kankan tálíkà ọlọrun ni wọn. fọ́rọ̀jù mi ń di arihim tọ́lì bí nà ẹlẹmà. wọn jáde fún mi wọn wá mọ káàkiri gbogbo ayé mọ káàkiri. fàákì dínà amwal. wọn sì ń wọn sì lé kankan wọn lọwọlọwọ. tàríkì nà amwa azuwájà wọn wọ ahàlì hẹ. wọn fi ìyàwó lẹ àtọ wọn fi wọn lẹ wọn fi wọn mọ káàkiri gbogbo ayé. ọmọlùmọràmínà. wọn sì fún wọn gbọlẹ. ìtọ́lá bẹ̀rẹ̀ ẹni wọ́n jẹ́ hàlù fi sàbí ilà. nípa pàápàá wọn bá pọ̀yìn kí wọ́n pọ̀yìn lẹ́kọ̀ọ́ lálùkà náà ti kúrò fún dá ìmọ̀ wọn lánàá sáàbò. mo làwọn bí dákọ̀ gbogbo àti pé àlọ́ àgbọ̀dọ̀ gbà pé wọ́n gbà kà wọ́n tún bí àtàwọn tó ń tọ́ wa. fèkúnlẹ̀ hafilati wọn fèkúnlẹ̀ mọ́gìlìsì. gbogbo àtàwọn àjò kó báyìí tá a máa ń sọ́ọ̀tì bá ń gbọ́ wọn kí wọ́n lákòókò wọn dábàá kó sàdó àfún wọn ní. náà ti kúrò fún bí xeyr. a máa ná tí wọn pẹ̀lú dáadáa. èèyàn dúdú ni wọn. wọn wá kọ ẹkọ lárúbáwá. wọn kọ ẹkọ lárúbáwá yẹn dúdú. ibi tó jiná kooro. ó sì jiná dáadáa. náà ni ìròyìn táwọn akẹ́kọ̀ọ́ yìí wọn. o lẹ ìròyìn táwọn akẹ́kọ̀ọ́ ròyìn wọn. àwọn afasalatu anabi sáfi káfi pàtó gbogbo ńlẹ. àwọn salatu anabi káfi gbogbo ńlẹ. ẹlẹ́la torí mọ̀lánà sèkà ádàm. ọba mọ̀lánà sèkà ádàm. mọ̀lánà sèkà kamalu dínà ádàbí. ọba kamalu dínà ádàbí. mọ̀lánà sèkà yusuf alárùbẹ̀jì. ọba sèkà yusuf alárùbẹ̀jì. mọ̀lánà sèkà abubakari ọba abubakari sóró. abubakari sóró. ọba abubakari sóró. abubakari agbari gidoma. abubakari agbari gidoma. mọ̀lánà sèkà musa mọ̀lánà sèkà jirijì. ọba mọ̀lánà sèkà jirijì sọ sèkà musa jirijì sù. ẹsìn ni obi wa la sọlẹ. ẹsìn ni obi wa tún jẹ́ ni ọlọ́run. gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ. gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. wọ́n tún wá kọ́ àwọn bàbá wọn tẹ́ kọ́ àwọn afọ́ wọn. gbogbo àwọn bàbá wọn tún kọ́ àwọn bàbá wọn ní kéwù. ìlú musa bá a sọ wọ́n lẹ́sìn rẹ̀ kọ́ mọ̀ ilà là ìrọ̀kẹ́ ni wọ́n ká mú ìjọ̀kẹ́ ni wọ́n. ìlànà yìí sáàrù. wọ́n torí ọlọ́run jáde ńlẹ̀ nítorí yẹn ọ̀làdé ṣe kọ́ àgbà wí. ọ̀làdé mú àbí àgbà má wí. nípa ìgbésí ayé ọ̀làdé ṣe máa dà. má wí. nípa ìgbésí ayé ọ̀làdé ṣe máa dà. nípa ìgbésí ayé ọ̀làdé ṣe máa dà. wọ́n sọ. wọ́n sọ. bàbá ti kó lé. bàbá ti kó lé. ilé tíráàkù lọ. ilé tíráàkù lọ. inú orin wọn ayé inú orin wọn tí wọn kọjọ náà. inú orin wọn kọjọ náà. mo ṣe oògùn lánàá àlùkàmáwí ń ṣe mùtábà rẹ. àwọn àlùkàmáwí ń ṣe mùtábà rẹ. ẹsẹ̀ ẹjú kínní yìí. sàgbẹ́dọ̀ wọn bíi tí bí ẹja ṣe máa ń ṣe. nínú àwẹ̀ yìí náà ni. nínú àwẹ̀ yìí náà ni wọ́n ṣe mùtábà rẹ̀. èyí bẹ́yẹn bá gbọ́ yóò fẹ́ lè máa bá wọn sunkún. bẹ́yẹn bá gbọ́ yóò fẹ́ lè máa wọn sunkún. wọ́n ṣe wàhálà tó báyìí. wọ́n ṣe wàhálà tó báyìí. bàbá wa gbé lórí àfa kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan láàyè kọ̀ọ̀kan tí wọ́n lọlẹ̀ lárúbáwá. bàbá wa gbé lórí àfa kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan láàyè kọ̀ọ̀kan tí wọ́n lọlẹ̀ lárúbáwá. ẹlẹ́kùn ṣẹlú àwọn ilé ẹ̀ká máa sọ pé láì
kódà wọn ń kọ yẹn lẹ́bọ̀ wọn ń kọ yẹn lóṣà. Kódà wọn ń kọ yẹn lẹ́bọ̀ wọn ń kọ yẹn lóṣà. Wọ́n tún lè pe àfa kánró yìí wọn pé. Kàwọn ìlàlá ìsáàrù mílíọ̀nù lómi àlá. Wọ́n torí mímọ̀ jáde ńlẹ́ wọ́n fa yálẹ̀ wọ́n fọ mọ́lẹ̀. Nájà ibi fìkìrì rúkú bá náà wà oṣù dáná. Bẹ́sẹ̀rin lọ bí tí wọ́n lọ níjọ níjọ tí wọ́n bá ń kí oúnjẹ wọn àná ńlẹ̀ yìí. Wọ́n bá ń kí oúnjẹ wọn àná ńlẹ̀ yìí. Wọ́n ráà fa bọ̀rọ̀bọ̀rọ̀. Wọ́n ráà fa bọ̀rọ̀bọ̀rọ̀. Wọ́n da oúnjẹ nílọrin níhìn. Wọ́n da oúnjẹ nílọrin níhìn. Wọ́n wá ara àwọn méjì lọ Kánò Sokoto. Wọ́n wá ara ẹ̀yìn méjì lọ Kánò Sokoto. Bọ̀rọ̀nú. Bọ̀rọ̀nú. Ààrẹ yẹn láti Ìbàdàn lọ sáré àlọ Kánò lọ gbé àfà wá. Ààrẹ yẹn láti Ìbàdàn lọ sáré àlọ Kánò lọ gbé àfà wá. Kò sí tíra kò sá àfà. Kò sí tíra kò sá àfà. Ọ̀kanjẹ́ bá rí náà wọ́n máa dà á fúnra wọn ni. Ọ̀kanjẹ́ bá rí náà wọ́n máa dà á fúnra wọn ni. Ó táwọn ilé yìí bá ti sojú ọ̀nà ọlọ́run ó sì yanjú. Gbogbo ọjọ́ ìjọba ọlọ́run ó sì yanjú. Ọkọ ẹlọsẹ ìkẹlọ wà fà gbà ń bẹ. Ẹlọsẹ ìkẹlọ wà fà gbà ń bẹ. Ẹlọsàkí ẹlọ wà fà gbà ń bẹ. Ẹlọsàkí ẹlọ wà fà gbà ń bẹ. Bẹ́ẹ̀ni kirun bẹ́ẹ̀ni kí bẹ́ẹ̀ni kirun bẹ́ẹ̀ lẹ́dẹ. Bẹ́ẹ̀ni kirun bẹ́ẹ̀ lọ́dẹ. Bẹ́ẹ̀ni wo. Bẹ́ẹ̀ni wo. Bẹ́ẹ̀ lọ́fà. Bẹ́ẹ̀ lọ́fà. Bẹ́ẹ̀ni ogunmọ̀sọ. Bẹ́ẹ̀ni ogunmọ̀sọ. Olùkàkí Lábẹ́kúta. Lábẹ́kúta. Lẹ́kọ̀ọ́. Lẹ́kọ̀ọ́. Àwọn abáàtọ̀ wá sí báńnì. Àwọn abáàtọ̀ sí báńnì. Wọ́n dá àgbọ̀dọ̀ nílá ìfi wọn. Àgbọ̀dọ̀ nílá ìfi wọn. Ọlọ́mọ kọ̀dé àyè máa ṣe sí wa. Ọlọ́mọ kọ̀dé àyè máa ṣe sí wa. Kílá wa mà ní ìsìn tí wọn mọ̀ tẹ́lẹ̀. Kílá mà ní ìsìn tí wọn mọ̀ tẹ́lẹ̀. Kílá lè bẹ̀rù ọlọ́run tó wọn. Kílá lè bẹ̀rù ọlọ́run tó wọn. Àwọn nìkan ẹlòmí àgbéyàwó àtọmọ rẹ̀ wọ́n sì lọ bẹ́ ẹlòmí ọ̀wọ̀lúmọ́. Ẹlòmí ọ̀wọ̀lúmọ́. Ẹlòmí ọ̀wọ̀lúmọ́. Ọlọ bẹ́ẹ̀ ni. Ọlọ bẹ́ẹ̀ ni. Naam. Wà fàárà kú làálà wáyé àwọlá àdáwà gbẹ̀tọ́ra mú. Wọ́n fọmọ́ lẹ̀ wọ́n fi lélẹ̀ wọ́n dájò. Wọ́n fọmọ́ lẹ̀ wọ́n fayá lẹ̀ wọ́n dájò. Wà kọ́díjà fa òfin ìtùlá bílẹ̀ ìlímì àwọ̀tọ́. Fi tìlà abìlẹ̀ ilmi àwùtọ́ náà. Wà kọ́ ní ìjọba òfin tìlà abìlẹ̀ ilmi àwùtọ́ náà. Wọ́n fi lu wọ́n lẹ̀ wọ́n bẹ wọ́n rìn káàkiri wọ́n jìyà wọ́n rìn bí jè bẹ́ẹ̀ wọ́n rìn bí ewúrẹ́ wọ́n rìn bí wọ́n ọlọ́run lọ́mọ ìyá tí gbogbo wọn jẹ kí wọ́n tó rí mímọ́. Hàtà tàhà òmù tàhà èyí mò ń wà má èyí mi wà má àríbàtẹ́. Wọ́n wá mà náà débi tí wọ́n ti rí. Ẹ wo baba Nibadan Sheikh Murtada. Àwa Sheikh Murtada Badan. Ẹ wo baba ẹgbẹ́ wọn baba Sheikh Mudassir. Ẹgbẹ́ wọn Sheikh Mudassir. Ẹ wo bí wọ́n ti jiná kóró. Ẹgbẹ́ ti jiná kóró. Ẹ wo baba Lanẹsẹ. Baba Lanẹsẹ. Ẹ wo baba Olodo. Baba Olodo. Ẹ wo agbègbè àwọn baba Sheikh Abdul Wahab. Sheikh Abdul Wahab. Ẹ broda Sheikh Wanuru Lakim. Ẹgbẹ́ Sheikh Nuru Lakim. Ẹ wo bí wọ́n ti jiná kóró. Ẹgbẹ́ ti jiná kóró. Wà á ti kírun hàn mọ́ àtọ̀rọ̀ ilé àti wà nù wà á kírun hàn mọ́ àtọ̀rọ̀ ilé àti wà nù ìlànà. Ẹ wo baba Abdulbaki ni wo. Abdulbaki ni wo. Ẹ wo baba mọ àlẹ́ aró rẹ̀ kí. Baba mọ àlẹ́ aró rẹ̀ kí. Ẹ wo baba mọ àlẹ́ kejì náà. Baba mọ àlẹ́ kejì náà. Ẹgbẹ́ ti Buhaya tó ni wo. Ẹgbẹ́ ti Buhaya tó ni wo. Ẹ baba sọ Adamu ọmọ sọ fún wa pé àfa ni wọn o. Baba sọ Adamu ọmọ sọ pé àfa ni wọn. Ẹgbẹ́ ti jiná tó. Ẹgbẹ́ ti jiná tó. Wà á ti kírun hàn. Àtọ̀rọ̀ ilé àti wà nù ìlànà. Ìmọ̀ dárúkọ wọn káàkiri ayé. Ìmọ̀ dárúkọ wọn káàkiri ayé. Ìdárúkọ wọn káàkiri ayé. Ìdárúkọ wọn káàkiri ayé. Wọ́n rí nǹkan ṣe. Wọ́n rí nǹkan ṣe. Orúkọ àwọn ọ̀parẹ́. Orúkọ àwọn ọ̀parẹ́. Káwọn agbádá ìmọ̀kan ni wọ́n. Káwọn agbádá ìmọ̀kan ni wọ́n. Kí ni àwọn yìí ń ṣe jọ náà? Kí ni àwọn ṣe jọ náà? Ṣé ìsìn náà ni wọ́n ń ṣe? Ṣé ìsìn náà ni káwọn ṣe jọ náà ni? Láti kó dúmọ́ tí ìyẹn kókó irú àwọn eléyìí wọn ò ní súnà. Kó dúmọ́ tí ìyẹn kókó irú àwọn eléyìí wọn ò ní súnà. Òmùlù àìmọ̀tùlá ṣáà láti ọ̀lù mọ́mọ́mọ́.
to in the team and say Adam no. In the man say Adam no. What we say Islam in Nigeria. Islam in Nigeria. What do we say ulama eh? Tariq Uda. Tariq Uda what was duat? Tariq Uda what duat? What we say ulama al Ballori. Ulama al Ballori. Ulama al Ilori. We say ulama al Ilori. Oh Baba ti fi ni kan ba mi je ni kan ba mi ni kan ti payuti. Baba ti fi ni kan ba ti je ni kan ba mi je won ti payuti. Oh Eko la won pare ki won pare ke ni won a dide ko mo bu awon afa ko ni won ma imo kan ni jo na. Wa be ko la won pare be bi won pare ke ni ko wa ni ko ba la imo kan ni won. Tubuni lana shakuha ruhan wa raihana. Tubuni lana shukaha. O ma fi gbogbo mi ti nkan fọ mi ti to laaye won fi han wa njo na. Lọ ha wa raihana won fe mi se won fi wo se won fo la se won fi gbogbo nkan se. Fọ́wọ́n ni mo mọ́ fi dùjá lìnà sí Akimarun. Àfá mi tún dá sí. Àfá mi tún dá sí. Àníjọ kan ni wọ́n sẹ́. Àníjọ kan ni wọ́n. Fi dùjá tẹ bá wọnú òkùnkùn. Tẹ bá wọnú òkùnkùn. Akimarun ni wọ́n. Akimarun ni wọ́n. Ẹ pé ilẹ̀ yìí dúdú jọ náà. Ilẹ̀ yìí dúdú jọ náà. Awo òòṣà ló kúnlẹ̀. Awo òòṣà ló kúnlẹ̀ nígbà náà. Pẹ̀lú ìtiraka kò sí tíra àkọsá àfá wọn ké káàkiri. Wọ́n kúnlẹ̀ ké, wọ́n ń dáyà délẹ̀ ké, wọ́n ń gbá àwẹ̀ ké, wọ́n fi hàn tú àti tàdá akọ tíra ni wọ́n fi ké náà wù. Wọ́n yẹ ké sọ́lùfù, wọ́n yẹ ké bàlágà, wọ́n yẹ ké sùúrù, wọ́n yẹ ké fíkì. Wọ́n sì wá jiná débi, wọ́n jiná débi tí wọ́n á sun wá jiná. Káwá pé ní sìn wọn ọmọ kí wọn. Káwá pé wọn ọmọ kí wọn. Aláìmọ̀kan ni wọn. Aláìmọ̀kan ni wọn. Nínú òkùnkùn jọ́nà ìmọ́lẹ̀ ni wọn. Nínú òkùnkùn jọ́nà ìmọ́lẹ̀ ni wọn. Wọn ò sì pẹ́ lọ́wọ́ ní méjì. Wọn ò sì pẹ́ lọ́wọ́ méjì. Wọn ò sì pànẹ́bì lọ́wọ́ ọlọ́run. Wọn ò pànẹ́bì lọ́wọ́ ọlọ́run. Súnà wo ni wọ́n á tún súnà wo lọ́kùn tí wọn mọ̀. Súnà wo lọ́kùn tí wọn mọ̀. Tí wọ́n yẹ ha wọn, tí wọ́n yẹ ha wọn yẹlẹ ha. Tí wọ́n yẹ ha wọn yẹlẹ ha. Tí wọ́n fi wẹ̀yẹ̀ símàlẹ̀. Wọ́n yẹ sísílámù. Èèyàn mélòó lọ tọ wá àwọn àwẹ̀ símàlẹ̀ bí wà sí wọ́n bí kí wá ti gbóná bí súnà wá ti gbóná tó èèyàn mélòó làwẹ̀ símàlẹ̀. Ìjẹ́ wá ti pọ̀ tó bí súnà wá ti gbóná tó èèyàn mélòó làwẹ̀ símàlẹ̀. À ti ké wúsọ tẹ̀lé. À ti ké wúsọ tẹ̀lé. À ti gba ìyá fi kówó jọ. À ti gba ìyá fi kówó jọ. À dàbí wọn àti lè tó wọn. À dàbí wọn àti lè tó wọn. Wà hún lì máa ń ha àjàrú ilé àwòkọ́ ni à ń sọ́rọ́. Man hajaru aw tana ansaru wa liman hajaru aw tana ansaru gbogbo to ba lo fe ke won du lati pe o ye ma lo gbogbo to lo fe ke won du lati pe ma lo ola ba be lo mi ati ye lo mi o fe ko ke ola ba be lo mi ati ye lo fe ko ke wa to ta kukura ra ma mi hu so ni wa ni ra ma mi hu so ni e o ni o mu so fun mi o ni o mu so fun mi o ni o ba du loko o ni o ba loko o ni o ba ntaja o ni o ba Kálọ̀ àgbàjẹ́ lọ wo ogun àwọn tí bàbá lọ kó wá láti lú wọn. Kálọ̀ àgbàjẹ́ kálọ̀ àwọn tí bàbá lọ kó wá láti lú wọn. Pẹ̀lú agidi pẹ̀lú ìjàngbọ̀n. Pẹ̀lú agidi pẹ̀lú ìjàngbọ̀n. Wọ́n wá ń bọ ọmọ ọlọ́mọ. Wọ́n wá ń bọ ọmọ ọlọ́mọ lóúnjẹ. Wọ́n wá fi dàfà. Ó fi dàfà. Ó fi dàfà. Àwọn ni wọ́n ò ṣe súnà wọn mọ́ súnà. Àwọn ni wọ́n ò ṣe súnà wọn mọ́ súnà. Nǹkan tí wọ́n máa fi kọ́ wọ́n máa fi àká kì í ẹgbẹ́ fàfà. Ọlọ́mọ lásìkò ayélu ìdàdà sí i. Náà. Àìlà yahulu yahulu lọ́kọ́sílù sàádámù. Àìlà yahulu ibi táwọn afá ni bá dénjọ́ náà. Àwọn afá ibi tó bá dénjọ́ náà. Yahulu lè. Yahulu lọ́kọ́sílù sàádámù. Nígbà àdúrà débẹ̀ nù. Nígbà àdúrà débẹ̀ nù. Yàbá sọ fún ọlọ́run pé báyìí ni ọlọ́run sì dá wọn lóhùn. Ọlọ́run pé báyìí ọlọ́run sì dá wọn. Wọ́n dílé lárúbáwá. Wọ́n dílé lárúbáwá. Ìdí wọn kéré nù wọ́n sì bẹ̀rù ọlọ́run. Ìdí wọn kéré nù wọ́n bẹ̀rù ọlọ́run. Wọ́n bá yọ ọlọ́run. Yàbá sọ fún ọlọ́run pé báyìí ni yóò sì ṣe bẹ́ẹ̀. Káàlámùmásàlùmùkọ́dìkìlá àmùtọ́rù. Ọ̀dàbí ẹni gbà àpèjú ọ̀dàbí òjò ni. Àpèjú ọ̀dàbí òjò. Ilẹ̀ tó bá gbẹ. Ilẹ̀ tó bá gbẹ. Kójò bá rọ̀ sí. Kójò bá rọ̀ sí. Àwọn apáradà. Apáradà. Èyíta ń sáti wọ́n bá ti wọ́n á ń bá tẹ́tí mi ń kó lé sáwọ́jì ń bẹ̀ yìí. Apáradà amúrúkùjáde amúrúkùtùtùjáde. Kòsí bá ní kan tí yóò ṣe fún wọn bá dàní sí. Ewúrẹ́ bẹ́ẹ̀ ṣe ní ìsákí. Ewúrẹ́ bẹ́ẹ̀ ṣe ní ìsákí. Báwo ló ṣe lábẹ́kúta? Ewúrẹ́ ṣe lábẹ́kúta. Báwo wá pélé kò? Báwo wá pélé kò? Báwo ti ké ojú wọn ti là? Báwo ti ké ojú wọn ti là? Àwọn tí ò lè lábá náà jiná. Àwọn tí ò lè lábá àwọn náà jiná. Wọ́n sì ń bẹ lọ́dọ̀ ọlọ́wọ́n bẹ pẹ̀lú àdámọ̀ hàn. Wọ́n bẹ lọ́dọ̀ ọlọ́wọ́n bẹ lọ́wọ́n.
ṣe ọba bẹ kí pàǹpẹ àwọn tó ṣiṣẹ kalẹ ó di òun lọpọ láwọn àti lẹsẹ. Ṣé ọba bẹ kí pàǹpẹ àwọn ṣiṣẹ kalẹ kó di òun lọwọ àti lẹsẹ. Àyìnà ń tà wá àyìnà náà nù. Ibo la ìwọ wà ibi làwọn wà. Mi ni Ahula. Àwọn ẹgbẹ́ awí. Àtàwà àti wọ́pọ̀ láwà nù àwọn ọmọ. Àtàwà àti wọ́pọ̀ nǹkan tó tẹ́ mẹ́nu wọn náà ìbò láwà nù àwọn ọmọ. Ó lẹ ní tí ò Tẹ́bá lò kúmọ̀ sọ́yẹ́ làwọn afá gbàgbá mẹ́. Tẹ́bá lò kúmọ̀ sọ́yẹ́ làwọn afá gbàgbá mẹ́. Ó wá kí lọ rí nìyí. Ó wá kí lọ rí nìyí. Tí ń pọ̀ sí tí ń pọ̀ sí lójoojúmọ́. Tí ń pọ̀ sí tí ń pọ̀ sí lójoojúmọ́. Bí aláwọ̀ ọmọ kí ókan ní sọmọ kékeré kan ní ọ̀sẹ̀ ń jìrẹ̀ fún. Bí aláwọ̀ ọmọ kí ó ní sọmọ kékeré kan sì ṣe ẹjẹ́ wẹ́ fún. Yọ́sẹ̀ fún ni. Yọ́sẹ̀ ṣe wẹ́ fún ni. Ààrẹ ọba wọlé. Ààrẹ ọba bá lè sọ. Bí aláwọ̀ ọmọ lẹ́sìn kan àwọn ọmọ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ tí ń lọ ọjà tẹ́ ń ta tẹ́ ń tagbá tẹ́ ń ta wo àwọn ni nàbí làwọn dùn tiẹ̀ lọ. Mẹ́ríkì wá ní ẹlẹ́sìn lọ́wọ́ òun sí lọ́wọ́ àwọn ọmọ tó ń lọ́jà ni wọ́n á ti sọ fún pé lọ́bìnrin lọ́dún tiẹ̀. Sọ̀kú fàlà dẹ̀rọ̀ àǹtẹ̀ sí fún ọ̀ṣàrẹ̀ lọ. Ibùjẹ wọn mọ. Ibùmú wọn mọ. Ẹjọ́ táwọn kan ti dábẹ́rẹ́ fún kẹfẹ́rí wọn tó padà síbẹ̀ mọ́. Ẹjọ́ táwọn kan ti dábẹ́rẹ́ fún kẹfẹ́rí wọn tó padà síbẹ̀ mọ́. Nígbà táwọn kan kéwú tán wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ya kẹfẹ́rí. Àwọn kan kéwú tán wọ́n ṣẹ̀ wá lọ ya kẹfẹ́rí. Wọ́n fi ní sọ́ọ̀tì wà nílé ṣáàgì àti rọ́ọ̀rùn. Wọ́n fi ní sọ́ọ̀tì wà nílé ṣáàgì àti rọ́ọ̀rùn. Ẹni bá jẹran wọn tó wá wọn wá ẹni bá tẹ̀lé wọn tó bá tẹ̀lé àwọn náà àsíláàrù àsírí ọlọ́run ti bọ́ sára àwọn náà nù ni. Òmùnú olùkọ́ yóò nù àwọn gani mọ́lẹ̀ ojúṣẹlẹ̀ rúù mọ́lẹ̀ ẹ̀ ń ta òṣèlú ìwòdá tó ọba wá ìmọ̀nà ó ń bẹ lára wọn. Wọ́n fi ní ìwòdà àìsàbà dẹ́lẹ̀ ayé ní àfẹ́rù. Wọ́n fi ní ìwòdà tẹ bá ti tẹ̀lé orípa wọn kò tún sórípa kan tẹ̀tún wípé ẹ̀tún wá káàkiri mọ́tẹ́ bá ti wọ́n. Àfikún ló kù. Àfikún ló kù. Sàlẹ̀ ń wọ sálà ìhùnmú ìkún tẹ́lá àwọ̀ tọ́lé. Bábájọ́ lọ pọ̀ lọ tọjú ńlá ká ìbéèrè wọn tẹ̀tì ẹ̀gbọ́n àwọn afá tí wọ́n wì. Wá gbé àwọn afá ilẹ̀ Yorùbá wa gbé wọn pẹ̀lú afá ilẹ̀ Lápá wa wò. Àwọn afá ilẹ̀ Lápá wa sí dáwò. Àmọ́ ká wá fi ẹsẹ̀ níwájú ọlọ́wọ́ ẹsẹ̀ ni. Fáìlà hùn lè dẹ̀wò láyà àti àwòtọ́. Ẹ bá débi bùkátà bí yákọ́. Ẹ bá débi bí abùkátà ẹ fọ̀rọ̀ lágbá fífọ̀lẹ̀. Ẹ fọ̀rọ̀ kíní kan ẹ bá débi bùkátà pé ó yá. Bá a bá bẹ̀rẹ̀ sí sọ àdé lọ mbẹ̀. Bá a bá bẹ̀rẹ̀ sí sọ àdé lọ mbẹ̀. Bá a bá bẹ̀rẹ̀ sí sọ àdé lọ mbẹ̀. Bá a bá Bọ́lọ̀ rẹ̀ mi máa mú dání máa máa wò pé ọlọ́run o, ìjọ láàtó báyìí. Ìjọ láàtó tó báyìí. Wọ́n lọ mọ ẹbí wọn kan wá bá wọn jọ kan. Ẹbí wọn kan wọ́n jọ kan. Bàbá. Bàbá. Ọmọ yìí ti tó lọ́kọ kì í lọ ní ọkọ̀. Aláàrẹ̀ ò tiẹ̀ yí padà. Bí arọ ọkùnrin lórí. Ọmọ yìí tó lọ́kọ̀. Bí ti dẹ̀yẹ. Bí arọ ọkùnrin lórí. Bí arọ ọkùnrin lórí. Ọlọ́mọ yẹn ọmọ yóò gún yàn ọlọ́yàn. Ọmọ yóò lọ́yàn. Ìpínlẹ̀ ni ọwọ́ ọkùnrin ọ̀yà sí. Ọkùnrin ọ̀yà sí. Bàbá ní ọmọ òun ọ̀nà yẹn. Má sọ bẹ́ẹ̀ mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́. Nígbà ọmọ súnmọ́ yìí. Bàbá wa fọ kan ọ̀yàn kiri kọ́. Àwọn tí ọ̀yàn rẹ̀ ni ọ̀yàn rẹ̀. Àbúrò wọn obìnrin wá gbá bàbá ẹ wo dáadáa ni àbúrò wọn sọ bẹẹ mọ ọmọ rẹ ni. Wọ́n sọ bẹ́ẹ̀ mọ ọmọ rẹ rẹ. Yóò bí ma tí ó máa tọ́ ma tí ó máa bí ma tí ó máa tọ́ ma. Nígbà tí ó di jọ́ kẹta. Fàyínà hùn ní ṣèwé àjá ti àwòtọ́rọ́. Fàyínà hùn ní ṣèwé àjá ti àwòtọ́rọ́. Gbogbo ẹni tí bùkátà rẹ̀ bá ti bí ató bá dọ́dọ̀ wọn, wọ́n sáwó. Wọ́n sáwó. Wọ́n wọ́n sì ní kọ̀rọ̀kọ́ dún kan tí ò ṣe sọ́ńtà o. Wọ́n ní kọ̀rọ̀kọ́ dún kan. Ọlọ́run nìkan ẹni tí wọ́n ké ni wọ́n lò. Ìtọ́jọ́ lò. Wọ́n sì pàṣẹ iwájú ọlọ́run. Wọ́n pàṣẹ iwájú ọlọ́run. Àwùtọ́ ni wọ́n lè tẹ́wé àjẹ́ àti ẹni bá pé bùkátà lọ́dọ́ wọn yóò bí yá bí bùkátà ti bí yá lọ́dọ̀ àwọn anábì ọlọ́run. Bí bùkátà ti lọ́dọ̀ àwọn anábì ọlọ́run. Bẹ́ẹ̀ ló lọ́dọ̀ àwọn bàbá wọn ni. Bẹ́ẹ̀ lọ bàbá yìí náà. Nígbà tí wọ́n lọ ilé ìgbà tí ètò ìjọ́ mélòó ọyàn ni wọ́n yọ. Ọyàn náà bá yọ. Wọ́n bá yọ débi tí a gbé ojú tó bá yọ. Ojú tó bá yọ. Wọ́n lọ gbẹdúgbẹdú. Bó ṣe jẹ́nu ni? Bó jẹ́nu ni? Ta ni wọ́n á kọ́ sí? Ta ni wọ́n kọ́ sí? Nbí ọ̀nà ni? Anabi. Anabi. Ta ni wọ́n tẹ̀lé? Ta ni wọ́n tẹ̀lé? Anabi. Ta ni wọ́n tẹ̀lé àṣẹ? Anabi ọlọ́run.
osi ko se anabi muhammad o ko se anabi muhammad ayo na ti to o ti to ni aba bo ti ra aba buhari ati muslim e wa mo ti aba ati muslim ko ti ma go sunu tasri to ma go sunu tasri sunu tawhid sunu tawhid sunu al fiqh sunu al fiqh sunu al hadith sunu al hadith sunu tasri awon sunu mejeje sunu mejeje o ma go gbe yan yan o ma go yan yan ko si ma wa afa to se to ma wa afa to se ko si ma wa to ko o ma wa to ko o ma yi mase abi ko kan o ma yi mase abi ko kan Tiyo ba loko ni dabi awon eleyi. Tiyo ba loko ni dabi awon baba yi. Ibi nilo ni tin yo le fun wa yi. Ibi nilo ni yo le fun wa yi. Aarilo. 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 Odo ya boju o ma ti yan ko ma pe e ni kankan. O ya boju o ma ti yan ko pe e kankan. E boju o ti mi ta ba ni seyin ni su. Ni mi o ma gba su bi. Ni ma gba su bi. O ba awon su bi ti li ni ri be. Ba awon su bi ti ri ati ri be. Ya ba le ni salafi ni e salafi olodi ato won. Salafi olodi ato won. E la bu seyin ni su ni e sunna. Jesus na ati ri lo ati ri lo e ke ma sa ko mo pe e be e ko ma sa ko pe e be a jo won a jo won wa wo jo won wa wa ta ko ti won bo jo won ni wa na jo won o ka wo jo won o ka wo jo won e bo ti ri nu bo ti ri nu ni ola wala na muhammad ola wala na muhammad ba wa bu ku won ba bu ku won ba wa ke won ba de won ba wa ge won ba de won ba ya fo fo si olo ba ya fo fo si olo la ilaha illallah la ilaha illallah la muhammad rasulullah annabi na la wa kinisi annabi la wa kinisi annabi ta kiun annabi ta kiun abi a lai bata ti yin lo ega ti yin lo ehn annabi ka wo bale o ka wo bale lo ko wa ma se lo ko wa ma se annabi do do lo a ma sa salatu tafsiri wa a ma sa salatu tafsiri wa a ma sa ki yin lo ta ki yin lo ta a wa sa salatu annabi a la ta annabi ita salana ita salana wa na lo mi ya ri ko wa la ya ri ko ita su re na pelu bo lo na pelu bo lo tu fe ko lo fo albaraka so na albaraka so na kafi ya ni kafi ya ni ita bi simoni di odun meji seyin mo di odun seyin man jali lo odun kokan mo jali lo odun kokan salli salli ila wa sallim lin nabi minka al muritada mustafa ala ahalika salli ila wa sallim lin nabi minka wọ́n lọ́wọ́ àjẹ́nú tẹ̀lé ní oní
àtàwọn igi àtọ̀pọ̀ ìkálukú tẹ́lẹ̀ náà ní bí wọ́n mọ̀ tẹ́lẹ̀ náà fọ́. ọlọ́run ṣe lọ ẹja pẹ̀lú bó ṣe tọ́ ẹ. ọlọ́run sọ pé sọ báyà rẹ̀ ó fi ìmánì sí i. wọ́n kó kẹta àti ìjàmbá pọ̀ lókàlẹ̀ àdínábì. bá a bá dé kálukú láàrin lọ a máa rí àwọn nǹkan ìmọ̀ ìmọ̀ nípa nẹ́bí wa muhammadu ni. ẹ bá yorùbá ẹ nẹ́bí muhammad. ẹ tó bá yorùbá ẹ nẹ́bí muhammad. ẹ tó bá yorùbá ẹ nẹ́bí muhammad. Shall we be?
وعنده كثرة الطرف عين كأنهن بيت مقنون فأقبل بعضهم على بعض يتساءلون قال قائل منهم إني كان لي قرين يقول وإنك لمن المصدقين وإذا متنا وكنا ترابا وعظاما وإنا لمدينون قال هل أنتم مطلعون طلع فرآه في سواء الجحيم قال تالله إن كدت لتردين ولولا نعمة ربي لكنت من المحضرين وما نعم بمجدي إلا موتتنا الأولى وما نحن بمعذبين إن هذا لهو الفوز العظيم لمثل هذا فليعمل العاملون صدق الله مولانا العظيم يقوى نصرة الصفات بقوى أما مقوى بني يقوى بياسكو àti bọ́ sínú mẹ́wàá àti gbẹ̀yìn lamọ́dáánà iṣẹ́ pọ̀ ń bẹ̀ fún wa nínú mẹ́wàá gbẹ̀yìn lamọ́dáánà a máa súnmọ́ lọ́wọ́ púpọ̀ ní èyí a máa ṣiṣẹ́ tọ̀sán a sì máa ṣe tòru lórí àwọn àgbààgbà fáwa tọ́jà àyínmọ́tòlù arúgbà ní wọ́n máa ńlá ìyàfàdù jù fi lamọ́dáánà ìlànà mọ́ṣítámá yìí àwọn ẹ̀mí inú àwọn ìjáde lẹ́yìn ìgbà tó máa ní ìjòkó kan tó tóbi láàrín àwùjọ tó jẹ́ conference gan ni wọ́n máa attendi. wọ́n ìjáde sáwọn èèyàn. yorùbá mọ̀dánà láyà burújú náà ìlànà mùsùlùmá yìí láyò àdúnà tààlímà wọ́láyò àdúnà ìfẹ́tiwà fi ramadan. wọ́n èyí kọ́ wọn lẹ́kọ̀ọ́ wọ́n èyí sì jáde mọ́tàdí mẹ́wàá ti gbẹ̀yìn ramadan. ìgbà wọn yàtàkàrọ̀bùnà ilẹ̀ allahi zulfa bíi tilawa ti qur'an. wọ́n máa fi súnmọ́ lọ́wọ́ láti máa ka qur'an wọ́n sì máa sàdúrà nínú ẹ̀yà tó bẹ́ẹ̀. wọ́n máa dé dúró lóru. wọ́n rada fi ma wọ́n rada àná imam shafi rajo allah ta'ala ni o yóò ti mu qur'an 60 marra. a gbọ́ pé imam shafi yìí máa parí qur'an lé 60 times ní ọ̀pọ̀ àlẹ́ nù ramadan. a jẹ́ pé yóò kékan lọ́sàn-án yóò kékan lóru. yóò kékan lọ́sàn-án khatmatan fi nahar wa khatmatan fi layl. yóò parí kan lọ́sàn-án yóò parí kan lóru. ọ̀rọ̀ fatiwa ọ̀rọ̀ dirasa ọ̀rọ̀ taalim gbogbo kò yí sínú ramadan. kò yí sínú ramadan. ọwọ́ bẹ́ẹ̀. ọwọ́ bẹ́ẹ̀. máa maliki náà bẹ́ẹ̀. máa maliki náà bẹ́ẹ̀. wọn náà máa i máa jókòó tọ́lọ́ lọ́rùn ni. i máa jókòó tọ́lọ́ lọ́rùn ni. bàbá bí fatiwa bá wá di ọ̀ràn yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. أبو حنيفة يختم القرآن في يوم وليلة مر في رمضان كل يوم مرتين. عادي بي يقبل القرآن كان لصن يقبل القرآن كان أبو حنيفة نا. وكان الإمام أحمد بن حنبل رحمه الله تعالى. وكان حنبل أحمد بن حنبل يكي أتلقم أبا. إذا دخل رمضان دخل المسجد ومكث فيه. Òun lọ takú sí mọ́sálásí ni Ahmed bin Hanbal yóò lọ takú sí mọ́sálásí tí ramadan bá ti di bó ti nímọ̀ tó lọ mọ kí o tó ní jama tó. Yẹ́sẹ̀ èyí fi ruwa yóò ṣe bí. Yóò máa ṣe é sí kìfáàrù yóò sì máa ṣe tẹ̀sí yóò sì máa tọkùnrin ààrẹ Ahmed bin Hanbal. Torí àwọn sákúsọkúsọ bá wù yìí. Wọ́n sákúsọkúsọ. Yẹ̀fẹ̀rú náà á ní fúnṣ. Wọ́n kú wọn sákún ìsọkúsọ Wọ́n lọ sọ́dọ̀ ọlọ́run. Ìṣàrò ramadan. Nínú àwẹ̀ ramadan. Ìṣàrò ramadan fi òfin ìṣàrò ramadan ń tẹ̀tà sí ńlá. Nínú àwẹ̀ ramadan ni wọ́n tún ń sẹ́lẹ̀ ohun tiẹ̀. Tàbí kúrò máa lè ń sọ lọ́kàbí ilmu. Ó tún ń sọ tó mọ̀ ó sọ pọ̀ lọ́run tó mọ̀. Tàbí tàbí ṣètò àdùn ọ̀bìnrin ilmu. Ó ṣètò àdùn ti gbó ti kú ọlẹ́rù lọ́nu ṣe nínú àwẹ̀ ramadan náà. Ẹ lọ sí wá ṣẹlẹ̀
وكان وكان سفيان الثوري إذا دخل رمضان جميع العبادة بوبوتي باجا إيران دوا إيران إيران ماشي يوم ماشي باتو سكا يوم سارا يوم سايسو يوم ينفلا يوم باو يوم باري بوبو لا يصير هو اللي بوم سكيلا ملانا توتان سفيان الثوري نوني وأكبر على قراءة القرآن ti o ma se ju ni qur'an kike to be o suda bi qur'an ni won a se pa won ki pupo nbe Ibẹ́ ni kó tún ra rẹ̀ ṣe ni náà. Yóò lámú nàbẹ̀lú bá a
الفحشاء سوء تأودي يلامون بالفحشاء وما بوا وين يلون قوي ما دام لون وين يكون وين سوكو سولين سو يلقون نيني واتي نو دا انتي او جو متي وافي كولون وليسوا بأشرار مصابين بالجفا وين يلون ويسني بي مصابين بالجفا الله في عدو وكونو افون فورا اسيواو اسيسغبي كو في كان اوان ني اولون ولكنهم ابرار خلق مسودي بابا وو دادا اوان ني اسا اولون ني اوان ايان بو ني ما بو اني ري اوان ايان بو ني ما بو اني ري بني ري با لا كاي كو ني فيسي ورد اله العالمين نجام بابا نبي اولون با تو با بو ايبو وا داكي بابا دو وا سكون فرا اولون ني ما وا فيسي فو اوان كيفي فراد إلى كل عالمين إجاءهم نصوص من القرآن أي تشدد نسيبوا القرآن توفي في سفاة النبي أفا توفى جينا دادا توسي ننتيو ولا كوني ما كمبو إجا وليك يبوا ما بيبو انتوا بارين بموري همي أما توفى النبي نجوسي أما بيسان كبون سيولون كبون لون لا لا سيوه حلا كاوني Anabi o se fisi fun won. Anabi o fisi. Ene anabi. Awon so to ba nabi gbogbo Olorun le lalla se won to alaga won. Ewo no hamsiya e ba nbe. Owo no hamsiya. Eete wo mu to e wo lo pa. Ide wo pa nbe nu won. Eete kuru na mu koru ti kokoro le ti de kuru na ni nbe njo. Koru le de kuru na ni nbe njo na ido mu. Ohora kuni e. Ohora kuni e. Gba awon wole Olorun ti nbe si na. Gba awon wole Olorun ti nbe si na. Baba se na suru kabara. Wa je na suru kabara. Ene ka ma bu won kanu nbe. Ene ka ma bu won kanu Oku jagbajagba ni. Oku jagbajagba ni. Ẹ jẹ́ ń bú àwọn afá ẹ padà ń bẹ̀. Oku ẹ jẹ́ àwọn afá ẹ padà ń bẹ̀. Ẹ bá bẹ́ láti bọ̀tán rí. Ẹ bá láti bọ̀tán rí. Tafáyé náà tó fi ṣèṣe tààrí kú nínú àjírí. Aya tó gbé iná kàfé iná kàlí mústáàsì yìí náà ẹ lọ wo bẹ̀ ẹ ní sábàbù nùsùlù rẹ̀ iná ẹ̀ láfi kọ́ níbẹ̀ ni. Gbogbo àwọn abú ni àwọn agán ni àwọn asọ̀rọ̀ sí ni àwọn apanilẹ́kún nínú àti ẹ máa bá àwọn àbá àti máa bú àwọn ẹni ọlọ́run ẹ ẹnna lẹni iná fatanul mọ́mìnì iná wàlú mọ́mìnì náà ti sún malami àtúbù fàlàhùn àdáàbù jahannam wàlàhùn àdáàbù láàrí. Ọlọ́run máa fi yà jẹ́ máa fi jẹ́ mi náà kí ẹ lè bá àtàjì kẹ padà bẹ̀ lójú àmà sọ. Gbogbo àwọn tí ń ṣe yẹyẹ pẹ̀lú alukurani tó mú wa. Gbogbo àti ṣe yẹyẹ pẹ̀lú òdodo tí ń ṣe yẹyẹ pẹ̀lú kí ni irọ́ ni ẹ máa da lóhùn ẹ̀fìn wọn lẹ̀ wọ́n padà kan táwọn tàná kan. Fayin na tahilun at samawa wa bil balad. Sey ma ko pa nabi lo wa le. Ko pa nabi lo wa le. Ila ukusum bi fesi. Ala mi fesi. Fayin na tahilun at samawa wa bil balad. Fayin na tahilun at samawa wa bil balad. Wa la sabi majnun wa la bi muhadidi. Wa la bi majnuni wala bi muhanidin wala sabi majnuni wala bi muhanidin wala wala ti si ala musilili gugu omo loma ala ala ni aba se ki adam ti gugu omo loma jiya na ka ma gbe won jiya ku ni won jiya na ka ma gbe won jiya ku ni baba ni won jiya ku ni won ijo annabi na baba ni won jiya ku ijo annabi na ni mo ra re mo ra re gbogbo ti se won to awa ta ko ran won ni gbogbo ti se awa ta ko ran won re mo gbadun ara mo gbadun ara tori aisi mi na ni tori aisi mi ni tori tolorun ni tori tolorun ni won asi gbowo joba won gbowo joba baba ni ka ba fun olowo abukun wa da pada se ba fun olowo abukun wa da pada won ti mo sunna to le se be won ti mo sunna to so le se be ko do tori owo na re owó náà lè fi ń bú bàbá rẹ̀ ń bú ya yín lè ń bú gbogbo ẹnikẹ́ni káàkiri. torí owó rẹ̀ fi ń bú ya lè bàbá rẹ̀ ń bú ya káàkiri. ìjẹ́pẹ́ torí ọlọ́run ni. ajẹ́ torí ọlọ́run ni. látara bẹ́ẹ̀. látara bẹ́ẹ̀. ọlọ́run fèsì gba àwọn gbogbo ànábì. ọlọ́run fèsì gba àwọn gbogbo ànábì. ànábì òfèsì. La okusun bi aza li bala di woni ze ni mu la ọmọ ali ni ọ ba se wubali ọ ba se wusa woni gbogbo ọmọ ali ni ọfẹ ba maka je. Wọ́n kọ́ ànábì lọ mọ àlè lórí kò bá wọn se wusa wọ́n lọ fẹ́ ba maka je. Ànábì deli kodo. Ànábì deli kodo. Àgbà bá tọ́sún náà ni. Bá tọ́sún náà ni. Aa ní fèsì. Aa ní fèsì. Kọ́dà ní dẹ́nìkan ló. Àdẹ́nìkan ló. Ànábì sì dákẹ́. Ànábì dákẹ́. Ọlọ́mọ
فانتهل بهذا البلد ووالد وما ولد ولقد خلقنا الانسان في كبد. قالوا اني لا اقسم بهذا البلد موفق قولوا يقولا وانت حل بهذا البلد اي صومالي ولا لالي ولا واتمكازي انا بيتمكازي بيتمكازي انا بيتمكازي على لالي ديالو اي صومالي يا بابا ما داولو يا بابا داولو ما فاني كلاسي ما فاني كلاسي نتي كوجاباني نتي كوجاباني اجا لو ما فوكو واليسي اجا لو فوكو واليسي اجا سيو ما فوكو واليسي اجا ما فوكو واليسي اجا كيو لو فوكو واليسي اجا كيو لو فوكو واليسي نعم فإنك حل أقسم الله بالبلاد ولست بمجنون ولا بالوالد. طب وتي ولا تجنوني ولا تجنوني تقولي بقى يا لومبا تي يا القران يسيب دي بيوروكيني ويقولون أئنا لتاركو آلهتنا لشاعر مجنون. Nàjọba nàbì ni olórin wọn pè ń wèrè láfi yà lọ bí ebú tí wọn bó ń ṣe ọlọ́run. Bàlìjà àbílẹ̀ pé wá sọ dàpọ̀ lọ́wọ́ sẹ́yìn. Ẹ̀kan náà ọlọ́run fèsì ọlọ́run fèsì bí Bàlìjà àbílẹ̀ àkì ẹ máa wo ànábì òdodo ló ń wá o kò sọ dàpọ̀ lọ́wọ́ sẹ́yìn. Ànábì sì dé pẹ̀lú iṣẹ́ àwọn ọgbà ànábì ọlọ́run tó ti kọjá ni ọlọ́run ló fèsì yìí. Ọlọ́dọ̀gbọ̀ ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ ìyá. Ẹ̀jẹ̀ ìyá. Ìyẹn lẹ́tẹ̀ ìlérò. Ẹ̀lẹ́tẹ̀ ìlérò. Àwọn àdìwá wulẹ̀ azábì mẹ́nu Kùránì. Oyin yìí ràn yá mẹ́nu Kùránì. Etí ń lọ bí 30 àbí 40. Ìlọrin 30 àbí 40. Ẹbẹ̀rù yẹn ọlọ́run o. Ẹbẹ̀rù yẹn ọlọ́run. Kòrónà yìí yà kán ni o. Kòrónà yìí yà kán ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó ń fa gbùrù tẹ́ ẹ fa gbóyè tẹ́ ẹ bá kàn bẹ́ ẹ rí o. Ẹ̀yin tẹ́ ẹ fa gbùrù tẹ́ ẹ tó ń fa gbóyè tẹ́ ẹ bá kàn bẹ́ ẹ rí. Àlẹ́ azáàbù àwọn àníwá wò lọ azáàbù. Àwọn ọ̀nà náà yà. Azáàbù lè alim. Azáàbù lè alim. Iye létè lòlù. Azáàbù lè alim. Ìyà tó lágbára tó le. Azáàbù ṣẹ̀dí. Ìyà tó nípọn. Azáàbù mùsí. Ìyà tó lọ fi yẹ̀yẹ́ ni. Azáàbù kẹbí. Ìyà tó tóbi lòun náà. Azáàbù lè ajínẹ́. Ọlọ́run tó ní ìyà kékeré bẹ pírátísì ìyà bí òsì bí àárẹ̀ bí àìbádùn bí ìbànújẹ́ bí kí ìyàwó ẹni ọmọ gbọ́sí lẹ́nu bí kọ́kọ́ ọmọ bí kọ́ ọmọ gbọ́sí lẹ́nu àwọn ẹ̀yà àdínà tó ọmọ afasọ bo lábẹ́lé rẹ ọwọ́ àpò azábùlẹ̀ àkìbárì tí ọ̀rọ̀ sí gbogbo ayé ẹ mọ́ kọ́ lẹ́tà sí ọlọ́run. Azábùlẹ̀ húrin ìyá àbùkù ó débi kankan ọmọ kan lábùkù. Fihàn pé táwọn ẹsẹ̀yìn lélẹ̀ sáfà lélẹ̀ ẹsẹ̀yìn lélẹ̀ azáàbù ìwúrin nù. Azáàbù mọ̀kìm. Azáàbù mọ̀kìm ìyá tí lóso ti mi tẹ́ ṣe ṣe tí ò ní lọ. Mọ̀rọ̀ bá gbé òṣòwò àádọ́ tí ọ̀nà ilé rẹ̀. Tọ́wọ́ máa rí tínú rẹ̀ ọmọ bàjẹ́. Ọlọ́mọdé ọmọ sáré fún wa. Ọlọ́mọdé ẹbí ó sáré fún wa. Gbogbo nǹkan tó ní lè gbójú kó mẹ́bọ̀ gbójú ló tún gbójú padà ní jẹ́ azáàbù mọ̀kìm ìyá tí lóso ti ní tí ì lọ. Azáàbù ń ba ìs. Azáàbù ń ba ìs ìyá tó burú jù bí ìsúlà bí ìsẹ̀lá náà ìyá tó burú jù ní jẹ́bẹ̀. Azáàbù ń parí. Ìyá ná ọlọ́mọ fi ná jó wa kí ilé ó jóná kí dúkẹ́ ó jóná kọjá ó jóná ọmọ ó jóná kí mọ́tò ó jóná gbogbo ẹ̀ níbẹ̀ lọ́dọ̀ ọlọ́run. Azáàbù ń gọlí. Ìyá tó nípa ìyá tó kí ìyá tó dé pọ̀ àdìgbéléyà lọ́kàn tí ń sunkún lọ́kàn tó máa sunlé lọ́kàn tó máa sunlé ní jẹ́gẹ̀lì. Azáàbù ń parí. Ìyá tó ṣe kí ni. Azáàbù ń kọrí. Kọrí ìbùdó àbí kọrí inú pé yẹ́rẹ́ pé délẹ̀. Azáàbù ń kọrí. Aha ìyá tí mẹ́ ń gbàgbọ́ rẹ̀ ẹ pé ò ní gbójú jìnnà kó tó rí bí kí ẹ máa lọ láàrin kó sì fọ létí lógìkì gan kí ni mo ṣe fún mi sọ́rí a mọ̀ pé wọ́n ni. A mọ̀ pé wọ́n ni. A sì ọmú ni. A sì ọmú ni. A sì ọdún ni. A sì ọdún ni. Azáàbù kò ní sọ̀rọ̀ ẹ̀rí o. Kì í sọ̀rọ̀ ẹ̀rí. Ọlọ́mọ fi jẹ wá. Fi jẹ wá. Azáàbù wá ṣubẹ̀. Azáàbù wá ọ̀sẹ̀bẹ̀. Ìyá tó ṣe pé kì í yẹ èèyàn ẹ bá ta fa rẹ̀ dédé ẹ̀ ní ó ṣe. Bọ́bá lòun jáde lọ yóò ṣe pàdé ẹ̀ ta. Bọ́bá lòun sáwọlé yóò ṣe tó fẹ́ rí nàgàn náà nù. Gbogbo ìlú ọ̀yọ́ pàdé ìyàtọ̀ ẹ̀ka mẹ́lẹ̀ yóò jẹ́ bọ́bá níta náà yóò tó pàdé. Ẹja bẹ̀rù ọlọ́run. Ẹja bẹ̀rù ọlọ́run. Ẹja bẹ̀rù ọlọ́run. Ẹja bẹ̀rù ọlọ́run. Ẹ má bọ́ lọ́sí ẹ̀yẹ. Ẹ má bọ́ lọ́sí ẹ̀yẹ. Àwọn àdìwá wulẹ̀ azábì là ń ta. Oh,
bari apo to yi o kere bolo nkan fada nkan fa nkan fada na sa o yo bere ni ba ti ni apo to yi kere bolo un fada no yi fada na sa e yo bere ni wa ti ya ba ku ni al jazaa'u min jins al 'amal inno za ke ya ba se yo ti gbesa pelo ti gbesa pelo ti gbesa ya ba ti se ti mo len run ni inno ti run ni to fo gale kiri un to fo gale gale kini e pampe ya mele pampe ya mele omo ji oko sile omo ji oko sile ma je mi no ko be mo je mi no ko be ndoku mo se gbe tani omo mi al jazaa'u min jins al 'amal ni bi jati le ba se la o ti fun ya le sojo gba o ba ti se gangan ni o ba ti se gangan ni awa pe jazaa'u sona meri awa pe sona meri al jazaa'u li mu'ajjal e sa ti man de kia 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 e to ko bi o ba ti se na lo gbe se o ba ti na lo ti gbe se lo gbe se ani olorun ba fe na ni se be ele ba fe na ni se be fun o fe ko se mo ni o fe ko se mo ni ama al jazaa'u li mu'ajjal ama ese de pa lola ra die ko to de mo se bo mu je gbe ni ese mo je gbe ni mo se la ba du pe yun ti ko ja nu yun ti ko ja nu ati fo ati fo ati fo ati fa gada godo de ati fa gada godo de ani ko ni bere mo mo tu bere mo jazaa'u li mo se ni mu ajjal bi amza wa lola ra di pelu amza lo aru ko je gbe ni lo se gbe ni bere yan ti ma sa se sa e ma sa se sa a se ju a se ju ti ola o ni ato lowo a ba je fuluwa re o ni ato ola ya ba je fuluwa ama al jazaa'u li mu'ajjal olorun fi fera to ba be yusuf yo gbandi yo gba lenu e so to ba so fun ya kia kia to ni gbandi ni be o le pada o le pada nbe o ma de be mo al jazaa'u yoku al jazaa'u min jins al 'amal aw al jazaa'u min naw'in akhar ma'rini ma'rini al jazaa'u al mu'ajjal al jazaa'u al mu'ajjal al jazaa'u min jins al 'amal wal jazaa'u min naw'in akhar ari iya le salon ni nigeria ni ayin iya le salon nigeria yo so bi odun marun mefa o se won ti pa yan won ti ba ti eje won ti withdraw owo won ti gba loju won ti se 419 won lu jibiti won se ya ida pelu e yo wa lo kanu yo lo kanu o ti gbagbe o ti gbagbe olorun wa gbe jasa wa min now in akhir olorun wa gbe sawa na mi lona mi fun lona mi fun to ba de la ta yo mo ah en ti mo se njo si lele njo ni lo sele isi ni si esa rere e ba ni la ta yin o ba ni la ta yin ama lati lu ebo lati lu ebo si nigeria nigeria lati nigeria nigeria si lu ebo si lu ebo o wa ni ko jora won jora won o jora won na se we abe so won yin lo ti abe so won lo ti se se we lo ti pe sa le se ko ni le yin lo ti se o lo ti se e ba te ko olorun na lo nfa a te ko lo nfa lo nfa sa e lo ni olorun na lo mu o ni olorun lo mu e ba ba kan na ni se nbe o ba kan na ni se ko duro e na o ti pada a ko do beru esa o a ko do beru esa Olorun la ma ru mi ta ba sa fo mo ni kan ni won da ma ni won ma sa fun. Ulai ka lahum rizqun ma'lum. Azikita ma ti o ma lo ni jojuma ma se fun awon eyan Olorun. Awaki o lahum mukarramun. O ma gbadun jije mumu o si ma ri apole won ni kabuku laye Olorun. Fi jannati na'im. Inu ile ke Olorun oba ni won ma gbadun wahala ti o ti gbele aye se. Alaso o ma be lo ni busun won to oro goku to ma wa pe ah ba ta nsin kin o si ni wala o ba ta nkin o si ni wala o ba ta ngba re mo mo ni wala ba ta ngba re mo mo ni wala awon kan mo nbuwa awon kan mo nbuwa awon kan mo flashe ye ye awon flashe ye ye kan bo si ma bara won so kan bo bara won so ni bedi won ni bedi won o de to wa lona jina kan mo rira won bayi e to yen mo rira won naam yutaqu alaihim bika'asin min ma'in Olorun ma fi awon ife to ma fi mu mi darijanna won ma gbe lo kiri ka awon ti won ni damu bayda alazzatin lisharibi omi ya fugun ni kenken ken ti so mi o ti oguro e so ti oguro e so ti ogogoro e so gogoro e so ti mi ti pani lara e le ka ni ka ti pani la alazzatin lisharibi yẹ ti gbanu asikiri laye ba ti gbanu asikiri laye gbanu akoma nke wa se wa si gbanu akoma nke wa se wa si gbanu adua si se gbanu adua si se awon aye po awala re po ase ju re po aye to ma se ju won po awon be na la bi fun ni ki ari janna ara ni be la fun ki ari janna fiha gaulun wala hum anha yunzafun ta ba ti na ari janna ta ko si jambe wala ti na ta ko si jambe osi ta ni wo ta le mi nbe ta ni wo ta le mi osi nbe agidi osi nbe agidi osi nbe ara o ni ayun sa fun na won si mi da duro fun won ni da ike duro fun won ike to won ya se na won ni da duro
ni gbe jine si won wa ni gbe jine si won ora ri na lo ni ari na lo si nbe ora ri na lo ni ari na lo si nbe ina neba ina neba ora ati ero mi ati ero mi e won wo ta wo ku wo ta wo ku won ti mu mi lo won ti mu mi lo ati eri mo to ta wo aro ta wo igboro igboro daru igboro daru ba mi sele ko si lo ko si lari je na ma ta ba ti dari jenna ta ko siku mo ara jenna ta ko siku mo olohun mo se be fe mi ati wo na olohun mi ati wo na indahum qasiratu tarfi'in qasiratu tarfi awo obirin ti ewo ti wo eranju ma okunrin olokunrin awo obirin ti wo eranju ma olokunrin e qasiratu tarfi oju mo ma wo le oju wa ma wo le inu awo oju le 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 awo oju le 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 o gbọdọ wo yẹn lẹẹkan náà olúwa fẹẹ ṣiṣe o gbọdọ wo yẹn lẹẹkan náà fẹẹ ṣiṣe ọlọrun la ti tọjú ẹ kalẹ fáwọn tí wọn ń bú láyé ọlọrun la ti tọjú ẹ kalẹ fáwọn tí wọn ń bú láyé a ti tọjú ẹ kalẹ fáwọn tí ń lálẹ àṣẹ ara wọn fọlọrun láyé ẹnahun nẹbẹ idun makinu wọn àdàbí ẹyin funfun ẹyin tẹdí ẹsẹsẹ yìí yé ma se àwọn tó mọ sí ọ̀tọ́ gẹ́gẹ́ náà kò ní ṣe ní fásì kò ní jẹ́ jẹ́ pẹ̀lú àwọn tó ń bẹ̀ jẹ́dà láàrin pọ̀ àwọn ni ọkùnrin kan jẹ́ sàdádùgbọ́nà áwòfì sàdádùgbọ́nà áwòfì ó náà ní òun fẹ́ ṣe àlìjẹ́nà ọlọ́run padà sàánú ẹgbẹ̀ yìí ọlọ́lá ọba ni ẹ máa sọ ogun tí mi ọ̀nà àlìjẹ́nà ọlọ́run kí máa gbọ́ wọ́n bá ṣẹlẹ̀ lẹ́ẹ̀mọ́sán kí máa gbọ́ àwọn ilé rẹpẹtẹ ọlọ́pàá máa ń sàn gidigidi ọlọ́pàá omi mẹ́mbẹ́ ọwọ́ lọ rí fami bẹ́ẹ̀ ọlọ́pàá tí wọ́n tó ní kí ni tó mẹ́mbẹ́ ọlọ́pàá èso ọwọ́ lọ gbin àwọn apple àwọn flower àwọn ọlọ́pàá ọlọ́pàá fruit lọ́sí yìí níbẹ̀ wọ́n ní kí ni tó mẹ́mbẹ́ ọlọ́pàá obìnrin mẹ́mbẹ́ ọwọ́ lọ gbin àwọn obìnrin àǹgágùn àwọn tó yẹn wọ́n máa ń nà ró sókè ìbàdí wọn máa ń pàtẹ́wọ́ ìbàdí ìbàrádì wọn àwọn kílẹ̀ tí ń pè wọ afọ́hàfà tí ń bẹ ìdọ́ àwò afọ́hàfà tí ń bẹ ìdọ́ àwò afọ́hàfà tí ń bẹ ìdọ́ àwò ẹ bá rántí ẹ̀mí àwọn obìnrin tó pé àfa àwọn yá yìí látòkè kan lè àwọn obìnrin tó wọn yá yìí látòkè kan lè farasida kí ló kọ ni àbí omúdòrò kéésì ni òun náà ni máa ń kọ lórí bẹẹ afáfà tí ó bẹ ìdá inú rẹ fẹlẹ inú rẹ fẹlẹ ìdá ẹ̀ rẹ funfun ìgbà rẹ funfun ní n bá ń wò yín báyìí agbada rẹ ti parí inú àwọn obìnrin bẹẹ lọlọrẹ kóṣàlì jẹnà rẹ àwọn ọlọdún kékeré sí àwọn ọlọ́dún púpọ̀ sàdádùgbọ́n náà sì ní ṣe bẹ́ẹ̀ o olóhùn fẹ́ ṣe àjẹ́nà tòun kọ́ dájú tọ́lọ́hún lọ náà ó tún ní kí ló tún kún náà àlìjẹ́nà ẹni àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ní mẹ́mbẹ́ wà ní ọlọ́run wà ní ìmọ̀láìkà mi ẹlọ bá ń yẹ àlìjẹ́nà rẹ o àwọn kan ní ẹ̀kẹ́ bíi jibirilu àti mikaelu náà àwọn adéyàn wọn wá bọ́lẹ̀ wọn wá wọnú ọgbà sàdádùn náà àwọn àlìjẹ́nà rẹ wọn wá ní wọn kí wọn kí wọn kí wọn kí báwọn àlejò báyìí ti wá bẹ́ẹ̀ tí wọ́n bá ti ń lọ wọn á ní ẹjọ́ kí lẹ nínú àlìjẹ́nà yìí kí ló dá ń bẹ̀ kí ni ọ̀dá ń bẹ̀ kí ni kọ́mẹ́ǹtì yìí àjẹ́nà àmàláyíká wa sọ fún àjẹ́nà rẹ dà àti òtí ẹ̀ sínú ẹ̀ lérílẹ̀ ayé yìí àmọ́ bó ti wá dá tó yìí òun náà ni bí ọmọ mọ̀ ṣe o àwọn èso wọ̀nyí tó bá di inú ẹ̀rùn yóò gbé kò ní wù kò ní wù wọn ló dé ní lẹ́yìn náà kí lè tún rí mẹ́ àwọn omi tí ń sàn yìí tó bá di inú ẹ̀rùn yóò gbé kò ní sàn mọ́ wọ́n ní kí lè tún rí mẹ́ àwọn obìnrin tẹ kó síbẹ̀ yìí wọ́n ń ṣe kóṣù wọ́n máa rùn lóṣooṣù ní e.
àwọn kí tí wọ́n náà táwọn tí ń sọ ọgbà ní gbogbo làwọn eléyìí ti wá. Gbogbo eléyìí ti wá. Kò sírú ọgbà yìí ní gbogbo ayé nísìnyí. Kò sírú ọgbà yìí ní gbogbo ayé nísìnyí. Gbogbo rẹ̀ ti wá. Gbogbo rẹ̀ ti wá lọ́gbà dẹ́gbẹ̀ẹ́ báyìí. Wọ́n lọ sọ fún ọlọ́gbà Sàdáàdù. Wọ́n lọ́gbà Sàdáàdù. Gbogbo rẹ̀ ti jẹ́. Gbogbo rẹ̀ ti wá. Akàn agbóró náà la ní káwá wà lìjẹ́ náà. Agbóró káwá wà lìjẹ́ náà lọ́wọ́ náà ni. Ayi dàpọ̀ sọ̀rọ̀ ló fún mi. Ẹ sọ̀rọ̀ fún mi. Wọ́n wá ní báyìí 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 ní ojúṣe ọlọ́run. Ṣé báyìí jẹ́ náà tọ́ lọ́wọ́? Ọ̀dà ìwọ náà tọ́ la lìjẹ́ náà ó kú àbò ní kú. Ó kú àbò ní kú. Wọ́n bá ti kú gbogbo ẹ bàjẹ́. Àwọn tẹ́lẹ̀ wí ọ̀sẹ̀ pè ní lọ. Ọ̀sẹ̀ pè ní lọ. Àwọn àfáàní lọ́ba ṣe ìsìláàmù lọ́ba gbà fún wọn. Àwọn àfáàní lọ́ba ṣe ìsìláàmù lọ́ba gbà fún wọn. Lọ́lọ́ mi wá ní ọ̀dà àlìjẹ́nà rẹ̀ ń ríjọ́ parí. Àlìjẹ́nà rẹ̀ ń ríjọ́ parí. Nígbà tí wọ́n ní àpadà gbàfọ́lọ́hún. Kì í kábùkù, òun tá a bá níláyé ní ọ̀pá rẹ̀, ẹni tó nínú ọ̀pá rẹ̀. Àwọn ọmọ àlìjẹ́ náà wà wọra wọn lójú báyìí, wọ́n máa béèrè kí bí àwọn ọmọ náà ti ń fira wọn níjó nínú táwọn náà ń jà sí i, táwọn náà kọjú síra wọn. Wọ́n wá àtúbálà òkè kó wá àtúbálà bádùn wọn ọ̀dà bádùn táwọn náà ń jà táwọn náà ń gbéra wọn léèrè ju ní pé ẹ̀yin ọ̀gá wa lẹ́gbẹ́ máa ṣèṣì náà ẹ̀yin lẹ́gbẹ́ máa mutí. Àwọn ọmọ àlìjẹ́nà náà tó wá máa kọjú sí àwọn pétò tẹ́tà sára àdúrà tó àlìjẹ́nà tá a nàbí èyí tó ń ta nàbí sí wọ́n rí tẹ olómi náà ni wọ́n rí tẹ̀ mí. Eléyìí lẹ́yìn kí wọ́n bá dáhùn láàrin wọn pé káàkiri kọrí inú wọn lẹ́gbẹ́ ẹgbẹ́ ń dà mí láàmú tó ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀rù náà. ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀rù náà. ọ̀rọ̀ wọn tún bá yé e. àwọn ẹgbẹ́ ń bẹ àbí òsì. ẹgbẹ́ ń bẹ. ẹgbẹ́ ń bẹ. ẹgbẹ́ mẹ́ta ló ń bẹ. ẹgbẹ́ mẹ́ta ló ń bẹ. ẹgbẹ́ àkọ́kọ́. ẹgbẹ́ àkọ́kọ́. òun lẹgbẹ́ ẹgbẹ́ àlìjẹ̀nu. ẹgbẹ́ àlìjẹ̀nu. àwọn tó bá lọ kálìjẹ̀nu tó lọ bá àlìjẹ̀nu ṣe ti lẹ́gbẹ́ náà nù. ẹni tó lọ bá àlìjẹ̀nu ṣe tó lọ bá múlẹ̀ ó ti lẹ́gbẹ́ nù. ẹgbẹ́ kejì lẹgbẹ́ àwọn ẹdẹ ìyá àwọn òṣìkà ayé. ẹgbẹ́ àwọn òṣìkà ayé. ẹgbẹ́ aláwọ̀ ẹgbẹ́ kóòtù. kóòtù kọrí inú náà nù. kọrí inú náà nù ẹgbẹ́ náà nù. ó tún wá ká àwọn ẹgbẹ́ méjì. ó kọ́ ẹgbẹ́ méjì. ẹgbẹ́ àwọn ẹni ọlọ́run. ẹgbẹ́ àwọn ẹni ọlọ́run. ẹgbẹ́ àwọn ẹni ọlọ́run. ọgbọ orídìí. ọgbọ orídìí. ọlọ́kùsùn àwọn sálábí. ọlọ́kùsùn àwọn sunni dáadáa. Àwọn sunni dáadáa. Sun ní dáadáa. Àwọn sunni dáadáa. Àwọn sunni dáadáa. Àwọn sunni dáadáa. Àwọn sunni àwọn afọ ẹgbẹ àwọn àjẹnú kéékèèké ẹgbẹ mèrè kọrínù kọrínù èyí tó wá burú jù ní ẹgbẹ ìwà rẹ ẹwà rẹ èyí tó burú jù lẹgbẹ ìwà rẹ ọkọ lọwọ àdèmọdé ìlà àtẹsí àlẹ àti kọrínù wọ kúrò kọrínù ní ní ẹ báyìí ti kọ́ rárá náà ní ọmọ bá ṣe. ìgbẹ́ ìbá ti bá sábà ní ọmọ bá ṣe. ó lè kú ka kọrínù ka. ìwà rẹ lẹgbẹ rẹ. kàlámù ka kọrínù ka. ọ̀rọ̀ sẹ́yẹ́rù ka kọ̀rí inú ka. kọ̀rọ̀ rẹ ìrìnrẹ́ olẹ́gbẹ́ rẹ. búkúrú ka kọ̀rí inú ka. amú. amú rẹ olẹ́gbẹ́ rẹ. júwúdú ka kọ̀rí inú ka. ọrẹ tó ń ta ni ẹgbẹ́ tiẹ́ ní. sẹ́ẹ̀rí ọrẹ títa. ọrẹ títa. òdodo sísọ. òdodo sísọ. sùúrù ṣíṣe. sùúrù ṣíṣe. ìfarabalẹ̀. ìfarabalẹ̀. ìmọ̀ọ́nì. ìmọ̀ọ́nì. tọ́wánúwánì. àrùn ṣíṣe. àrùn ṣíṣe. jàǹbá ṣíṣe. jàǹbá. irọ́ pípa. irọ́ pípa. àṣàṣì. àṣàṣì. ọ̀rọ̀ ẹ̀yìn. ọ̀rọ̀ ẹ̀yìn. èdè. èdè. a máa dodidi. òun náà a máa dodidi. a máa báyìí rìn. a máa báyìí rìn. a máa hàn sí lójú ọ̀run. a máa hàn sí lójú ọ̀run. oògùn sísà. oògùn sísà. ìgèdè. ìgèdè. ọfọ. ọfọ. àyájọ. àyájọ. èyí tó bá múnú márùn àwọn àbí mẹ́fẹ́ fà yìí. èyí tó bá múnú àbí mẹ́fẹ́ fà yìí. kọ̀ọ̀rí inú náà nù. òun náà lẹ́gbẹ́ rẹ. ọ̀làkọ́ inú mi ní ohun ìní ìka náà lè kọ́rí. èmi lọ́rẹ̀ kan láyé. mo lọ́rẹ̀ láyé. yakuulu ainakara inu. yakuulu ainakara mina imu sọ dìbí. àwọn ọmọ mi ní ni yọmọ gbogbo tiẹ lọrẹ kan láyé tí máa bíbí léèrè pé tí wọn náà gba táwọn afáwọn gbígbọ ni tí
ti won na believe in Quran ni ti won na believe in Nabi ni so gba sunna gbo ni o ja ma jaye o ja ma muti ewo emomini kan mo wa ti ore re tin so be laye a iza mitina wa kunna turaban aw iza abadi ebe to ta ti kuguruguru ta de egun to ti fomole a inna la madinuna se gba na won tun wa ma bi agbese pa ajegbese run ki ajegbese awe ajegbese kini kan se bi ta ba ti ku se bo ti tan ni en qala hal antum mutali'un aljanna ni won wa lo ti ma ran ti aye o ga koda tun ma bere ga antum mutali'un se ti dali janna ri se ti la ki amo bori ni se re mi to lo to bori ni ore mi kan ma da mu mi ba mu gbata wa laye fa to la fa wa ahu fi sawa il jahi fa to la ore wa bi le pe ta ni a lo re run to ba na du soke e to la to ba na run soke bari fa ra ahu fi sawa il jahi o nu o nu Olorun ma fi omo na han o ma je na jol kiyama Olorun ma fi omo na yo ma fi omo ma je na ni jol kiyama en to ma bi beta ni lo re to wa won da ala mu ko mu ife lo le kiwu mu ife ase samia mu ife ase sikiri mu ife ase kini mu ife ase so lo ta ni ani tin so ba ni a ore mi kan ba ja so fe ri ba ba le ri oda olorun si fi han won fi sawa ili je yimi olorun ni olorun won na je yi ma wo ni ari je na la won wa ti won ti ma gbe ri won lohun o wa na je na yo ma gbe ri nu na Ẹ já se dada o. Ẹ já se dada. Ọlọ́run sá kàwá kẹ ní rí. Ọlọ́run sá kẹ ní rí. Kọ́lá tàláhì ẹnkí tàlá tòrídìí. Kọ́lá tàláhì mo fọlọ́n búra ẹnkí tàlá tòrídìí ni a díẹ̀ náà ló kú o. Ìbá kó parun báwọn tán ọ̀rẹ́ ẹ̀hún wọn ọba kó báwọn kò bá ti dí òun kírun mọ́. Díẹ̀ ló kú. Bá ti dí òun gbàwẹ̀ mọ́. Ìbá kó òun lọ lé awo ìbá kó òun lọ lé ogun ìbá kó òun lọ lé ìjẹkújẹ àwọn ọbàjọ máa dàlúrù ni. Ìbá ṣe kí Ọlọ́run ni ìbá ti wà nínú àwọn tí ọ̀rẹ́ ìjẹ́ náà wọ̀ báyìí. Ṣé kì í ṣe pa ti dòkú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni? Ìyá máa ń tẹ́tẹ́ lọ́la wa máa náà ló bí mo á ṣà ní. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n máa fi takò wá náà ni pé ṣe bí káwá kú mi, ìbá ikú wo látún, ṣé ikú tá a ti kú náà ni kò tún sí kí nìkan mọ́? Máa náà ló bí mo á ṣà bí iná ọlọ́run ní jẹ́ àwọn yé à. Èyí tá a wí yìí kábàárà ni láti jẹ́ náà, kábàárà nù Islam, kábàárà nù àwẹ̀ Ramadan. Kabara ana nti sal Qurani kabara ana nti bo wasi kabara nti gba fa na Muhammadu sallallahu alaihi wasallam sawal fawzul azim ere nje to to bi ne ma tun ja si wona wona ma o ere nje to to bi ne ma ja bu je wona wona ma bi abara wa ida o bi abara wa ida ela bu bi abaku se ja tun se o bi abaku se ja tun se ni se le hada khalia ẹni tí ọba sàpán tètè ọyá. Ẹni tí ọba sàpán tètè ọyá. Ẹni tó bá bá sá sọ́dọ̀ ọlọ́run ọyá. Ẹni tó bá sọ́dọ̀ ọyá. Mẹ́wàá gbèyìn láwa nù Ramadan yìí. Mẹ́wàá gbèyìn láwa nù Ramadan yìí. Èyí tà sí dáadáa tá Sámúdà kí pé. A Sámúdà kí pé. Kọ orípọ̀ tún san padà. Kọ orípọ̀ tún san padà. Tìláwà tó rí ṣe. Tìláwà tó rí ṣe. Dákun kó orí pé ọrọ́jú ẹ̀ padà bí ètò kù yìí. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Gbogbo alọ́nà lọ́wọ́. Ó gbé kòrónà wá. Kòrónà dé. Ọfà kòrónà lọ́wọ́. Ọfà kòrónà lọ́wọ́. Kò já ara ìjáde. Já ara ìjáde. Kí ló tún kù tó ń ṣe? Kí ló tún kù tó ń ṣe? Ọ̀pọ̀ ọ̀rá ìgbé Kùrán nìbí. Ọ̀pọ̀ ọ̀rá ìgbé Kùrán nìbí. Kòrónà ọjọ́ ọ̀rọ̀ náà. Kòrónà ọjọ́ ọ̀rọ̀ náà. Ó ti fa kòrónà lọ́wọ́. Ọ̀pọ̀ kòrónà lọ́wọ́. Máa ké Kùrán ni lọ. Máa ké Kùrán ni lọ. Máa lọ. Máa sàṣíkiri rẹ lọ. Ọ̀rá ìṣe jàmbá. Ọ̀rá ìṣe jàmbá. Ọ̀rá ìmúti. Ọ̀rá ìṣe mọ̀nàmí tó bá ṣe. Ibi ọlọ́run fẹ́ ka ọmọ nù. Ètí opportunity yẹn gé ni ẹ̀. Opportunity tètè lọ. I want you to gain this opportunity. Abẹ́kọ̀ jẹ̀rẹ̀ opportunity. Kọ̀rọ̀nà farao farao corona. Kọ̀rọ̀nà farao sí ọmọdé tẹ̀lé rẹ̀. Big opportunity. Opportunity tó kí ni. For anybody who want to pray for pray for God. Gbogbo ẹni tó bá bẹ́ẹ̀ lọ lọ́hùn. Ẹ fẹ́ sí lọ́hùn. Lọ́hùn ráyè tẹ́lẹ̀. Lọ́hùn ráyè tẹ́lẹ̀. Ṣé dáadáa bí mẹ́jọ àbí mẹ́jọ tó kù yìí? Mẹ́jọ tó kù ṣe dáadáa bẹ́ẹ̀. Ẹ ẹ́ ò wẹ́ sẹ́
se ti ka furi laye o se ti ka furi laye ore mi ore mi o se ti ka furi laye o se ti ka furi laye senu e to kuyi na senu e to kuyi na o kuri bi se lo o kuri bi se la o ri bi o telo o ri bi o telo o ri na fi kize na fi ke ori se ni lo ro ori na awon agbagba fa wa awon agbagba fa wa awon la kani sinun awon la kani sinun wọn ma ń se tí wọn fi ramadan náà sílọ wọn yóò fi sílọ. jáwé ló ń gé ní ilé ìjókòó yìí náà. ọlọ́run máa dín náà fi máa nàdé yìí. ọlọ́run fi asúná tó fi máa nà. ọwọ́ fífi náà fi máa wọ fàkta. fi asúná gbẹ́gbẹ́ láti tó fi se bọ́ngẹ́rẹ́. wọ́n dín náà wọ́n dáná. ọlọ́run yọmísí wa náà. ọjà anamílì ibadika amalja osimta lilo wala manja osimta pada si ka illa ilayka layo do wala na istabrana min hawlina aje o gbagbara ta ni quwwatina atubun ta ni koko la hawla wa quwwatika agbara wala ni kona ni be la hawla lana aw ni ka to je ti agbara kan bi kan illa billahi la ilaha illa huwa agbara kan le arfana wala tadana wala ngwa ga mane wale izana wala tuzilla mani maye ye wa arhamna wala tu'azzibna wala ka ma bi aje wa barik allahumma fi ma ataytana baraka sin to fu ma barik fi suriyatina baraka sa ma ta fi Adam, Muhammad,